Orin Dafidi orí 29. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ àwọn alágbára, ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa ní agbára. Ohùn Olúwa ní ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kẹ́dárì ya. Lóòótọ́, Olúwa ń fa igi kẹ́dárì Lẹ́bánọ́nì ya. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálù. Lẹ́bánọ́nì òun Síríónì bí ọmọ àgbọ̀n òróró. Ohùn Olúwa ń pín ọwọ́ iná ní ìyà. Ohùn Olúwa ń mì aginjù. Olúwa ń mì aginjù Kádẹ́sì. Ohùn Olúwa ni ó mú abo agbọnrìn bí. Ó sì fi igbó dídí hàn, àti nínú tẹ́ḿpìlì rẹ̀ ni olúkúlùkù ń sọ̀rọ̀ ògo. Olúwa jókòó lórí ìṣàn omi. Nítòótọ́, Olúwa jókòó bí ọba láéláé. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn.